Yomonule inside house, you know aye, niguru dwofa. Not of Babami, Mulana, a Sheikh Al Mabrur, Al Mubajal, Mulana Sheikh Al Imam Al Akbar, Babawa Momofa. Jibe no devotion law. El Mowa Kiba Bessile. Ram Jaman Dawaka Komani, Bomowa Akiba Bani, Oma Bomowa Akiba Bani, Bubuntum Rory, Tobawaki, Momofa. Wa akiba kodà kojọ lọla ninu ilu kan kojọ lowo ninu ilu kan kodà kojọ ba ninu ilu agaga ko wa je superstar bi temi alawuye ninu ilu kan bo ba ti le ohun wa ki imomu ofa ogbo mo wa akiba ba ayakumullah awon olufe yin kaakiri agba nla aye ni won wo yin e sadura fun wa omo yin olo alase ati oludari Aliatiku Travels and Tours Nigeria Limited ti n ko ero lo me ero lo meka lo medina baba imam adupe lodo olohun oba mashallah olohun ti ma n sayan lesa pelu orire adupe fọlọrun lori Aliatiku Travels and Tours to bi aji ti a se lo yi gbogbo ayé ló sọ pé a ṣe dáadáa alhamdulilayi gbogbo àwọn tó lọ wọn lọ dáadáa wọn sì bọ dáadáa alhamdulilayi wọn sì rí ìtọjú tó péye mọṣáláà wọn tó bá wọn lọ ni wọn ròyìn pé aláwiye gbìyànjú gidi gan alhamdulilayi bàbá láti tọjú àwọn ọlọpàá bá tọjú ẹyin náà kó wájú kó máa gbòòrò sí i àti nǹkan míì tí Aliatiku tún bí kó tún máa gbòòrò sí i kí nìkan ló bí Aliatiku kónú tún ní lẹ́yìn kónú tún ní lẹ́yìn kọ́lọ́mọ́ àjẹ́ ṣìṣe kọ́mọ́ jẹ́ ṣìṣọ́ kọ́mọ́ dayọ́ sí i bọ́ ẹni títí ẹ ti bàjẹ́ ọlọ́mọ́ jẹ́ bá dùn ún bọ́ ẹni dákúrọ̀ tí ó sọ alókọ́ búlọ̀ ọlọ́mọ́ jù wọnú ọkọ̀ ọlọ́mọ́ súnmọ́ wa àwọn alábàríkà ni kò mọ̀ súnmọ́ wa lórí ni kò mọ̀ súnmọ́ wa kọ́mọ́ àjẹ́ táwọ́ náà kọ́mọ́ tó ti tà sí ayé sókè kó má jẹ́ wálẹ̀ kẹ́ máa gòkè lọ.